Pharisee, could you please in the house put your hands together for Jesus in their lives?
Thank you for this privilege. I don't take it for granted. I love you. Thank you, my people. God bless you. Hallelujah. Láti inú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà tá wà lọ́wọ́wọ́, àwọn ọ̀tá gbà wá gbé ikú ò pa wá. Arákòrò délé olójì, àwọn tí ò fẹ́ ká wáyé rárá. Bàbá ò sọ wá, àbí kò sọ ẹ, oore rẹ yìí ò làkàwé. Láti rákòrò títí dọmọ irinṣẹ́, ó sọ mí o, àbí kò sọ ẹ, títí mo fi wá.
Paul Adefarasi, ẹni tí ó rí ẹ
And it's your reward.